Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ káàbọ̀ sí orí ètò yín, orí ètò wa Yorùbá dùn bí oyin. Orúkọ tèmi ní Olúwatósìn Aya Adégbọlá. Ẹ dẹ̀ kú ọjọ́ mẹ́ta o. Mo dúpẹ́ púpọ̀ fún gbogbo àwọn tí ó tẹ àtẹ̀jíṣẹ́ tàbí tí wọ́n bi mí lérè wò kí ló dé tí a ò fi rí mi. Ẹ ṣé gan ni, ẹ kú ìbéèrè, ẹ kú àyẹ̀wò. Bí a ṣe ń sọ, òkè yín ni òjì á rí tọ̀hún. Àti wípé ìtàn tí mo mú wá lónìí ó wà lára ìdí tí ó fi pẹ́ mi bí eléyìí o. Torí wípé rògbòdìyàn tó ṣẹlẹ̀ láàrin Ìjàpá àti àwọn ẹranko òun ni mo ti ń bá kiri látijọ́ yìí. Ṣùgbọ́n a ṣáà ti rójúùtú sí i. Màá bù yín gbọ́ bí ó bá ṣe ń lọ. Ṣùgbọ́n kí a tó wọ nínú ìtàn tí òní, ẹ mọ̀ pé mo sọ ní àtìbẹ̀rẹ̀ ètò yìí pé a fẹ́ máa kọ́ nípa ẹ̀kọ́ Yorùbá ni. Ní òní, mo fẹ́ kí a kọ́ nípa òǹkà Yorùbá. Òǹkà láti 1 títí dé 10 ni a máa kọ́ ní ọjọ́ tí òní. Ẹni tó bá mọ orin yìí, ẹ bá mi kà lọ kí a jọ kọ́. Ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ń tàpá, ẹ̀rin wọ̀rọ̀kọ̀, àrúngbódó, ẹ̀fà tí èlé, bírò ń bírò, èrò bàtà, èjìlá kẹsàn-án, gbàǹgbàlẹ̀ wá ró. Orin tí a fi ń kọ òǹkà ní Yorùbá nìyẹn. Màá sọ ọ̀rọ̀ òǹkà yẹn níbi ọ̀nà mẹ́ta. Tí a bá fẹ́ kà á ní ení ní èjì, á ní 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Tí a bá fẹ́ wá kà á ní ipò, á ní 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 àti 10. Tàbí tí a bá fẹ́ kà á ní méní méjì, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Tàbí ká ní 10. Báyìí la kọ́ òǹkà wa. Ibi pẹlẹbẹ la ti ń mẹ́lẹ̀ jẹ. A máa tún tẹ̀síwájú nígbà mìíràn. Mo lọ sórí ìtàn tí mo ní rògbòdìyàn tí ó ṣẹlẹ̀ láàrin Ìjàpá àti àwọn ẹranko tí ó mú mi pẹ́ o. Wàhálà yìí pọ̀. Ní ìgbà kan, ní ìlú kan, ọ̀dá òjò wà, ilẹ̀ gbẹ. Béèyàn fẹ́ ẹ̀kàn omi kan fi ṣoògùn, kò sí rárá. Kò sí omi mímu nílùú. Èyí yìí ló mú kí àwọn ẹranko pe ìpàdé kan láti wá àbáyọrí sí wàhálà tí ó wà nílẹ̀. Nígbà tí wọ́n sì pé ìpàdé yìí, gbogbo ẹsẹ̀ pé, ojú sì pé náà lọ́jọ́ náà. Nígbà tí wọ́n sì bẹ̀rẹ̀ ìpàdé yìí, wọ́n yan kìnìún gẹ́gẹ́ bí alága ìpàdé. Wọ́n sì fi ẹkùn ṣe igbákejì alága. Wọ́n dẹ̀ wá fi erin, wọ́n fi erin ṣe baálẹ̀ gbogbo wọn. Nígbà tí wọ́n ti wá yan gbogbo olóyè tán, tí Ìjàpá rí wípé wọn ò yàn òun sí ipò oyè kankan, pàápàá jùlọ ipò alága, Ìjàpá bá bínú kúrò nínú ìpàdé. Ó ní níwọ̀n ìgbà tí wọn ò ti bu ọlá fún òun láti fi òun jẹ oyè alága, kò nílò kí òun bá wọn dúró nínú ìpàdé náà. Àti wípé kò nílò kí òun dúró nínú ìpàdé náà láti wọn kò tọ́ kí òun máa bá wọn ṣe làálàá àti wàhálà nínú ìpàdé náà. Ó sì pòwe kan fún wọn wípé ọmọ olè tó ń dájọ́ ojú ló ń kan. Torí pé eléyìí tí gbogbo àwọn ẹlòmíràn dá, ẹbọn náà ní ó kó. Ṣùgbọ́n lọ́jọ́ náà lọ́hùn-ún, òwe yìí ò yé wọn. Nígbà tí kété tí Ìjàpá bínú kúrò nínú ìpàdé, bẹ́ẹ̀ náà ni ìpàdé bẹ̀rẹ̀. Alága yìí tó jẹ́ kìnìún ni ó kọ́ sọ̀rọ̀. Ó ní ẹ ṣeun gbogbo ẹ̀yin ẹranko. Mo dúpẹ́ lọ́wọ́ yín torí pé ìpàdé tí a pè yìí, gbogbo ojú ló pé, gbogbo ẹsẹ̀ ló sì pé. Yàtọ̀ sí Ìjàpá onígbéraga, Ọlọ́run má sì jẹ́ kí ìgbéraga kó pa lọ́jọ́ kan.
Mo dẹ̀ wá kí yín o fún àtẹ̀mọ́ra àti àmúmọ́ra ti ìgbà yìí ní ti ọ̀wọ́n omi yìí. Ṣé dẹ̀ mọ̀ wípé títorí ẹ̀ náà la ṣe pe ìpàdé yìí. Mo sì fẹ́ rọ̀ wá, mo fẹ́ rọ̀ olúkúlùkù ẹnikẹ́ni tí ó bá ní àbá tàbí ìmọ̀ràn tí ó lè mú wa tí a lè dá, tí ó lè mú wa tẹ̀síwájú, torí pé nínú ìpàdé yìí a fẹ́ ọ̀nà àbáyọ kí a sì fi ẹnu kò sí ojú kan. Ẹ ṣeun. Àgbọ̀nrín ni ó kọ́kọ́ sọ̀rọ̀. Ó kí kìnìún gẹ́gẹ́ bí alága. Mo kí ọ kìnìún àti ẹ̀yin yòókù mi tí ẹ jókòó. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tí èmi rí nínú ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí ní ọ̀wọ́n omi yìí ni wípé èmi ò bá dá lábàá o wípé kí a rúbọ sí òrìṣà omi kí ó ba lè fún wa ní òjò. Bákan tí mo rò pé a lè ṣe leléyìí o. Ó bá jókòó. Lẹ́yìn tó jókòó ni òkété náà dìde. Òkété ní èmi ò rò wípé àbá kí a rúbọ yìí ni ó kàn nínú ohun tí ó yẹ ká ṣe nínú ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Èmi ò bá gbà wá níyànjú o wípé kí a lo ọgbọ́n àti agbára tí Ẹlẹ́dàá fún wa kí a fi wá ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Èmi ò bá sì ní pé kí a lo agbára wa kí a wá papọ̀ ní ọjọ́ kan, kí a gbẹ́ ihò ńlá síbi odò wa tó ti gbẹ. Bóyá a ó kan omi tí ó sì fi òpin sí ọ̀wọ́n omi tí ó wà nílẹ̀ yìí. Ìmọ̀ràn òkété yìí dùn. Ikún ní òun fún faramọ́. Bẹ́ẹ̀ náà ni alága kìnìún lóun faramọ́. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ẹranko yòókù. Ìmọ̀ràn àbá yìí ó dùn mọ́ wọn nínú. Wọ́n sì fi ara mọ́. Wọ́n sì wá fohùn ṣọ̀kan wípé ní ọjọ́ kẹta sí ọjọ́ ìpàdé náà wọn ó bẹ̀rẹ̀ sí ní gbẹ́ ilẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìpàdé parí. Kálukú sì lọ sílé wọn. Ní àfẹ̀mọ́júmọ́ ọjọ́ kẹta, ojú wọn tútù pé sídìí odò. Ojú pé, ẹsẹ̀ pé, oníkálukú wọn mú ohun èlò ìgbẹ́lẹ̀ tí wọ́n ní wọn mú dání wá. Òkété àti ikún náà ló tún kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í gbẹ́ ilẹ̀. Ní ọjọ́ yìí wọ́n gbẹ́lẹ̀ títí di àṣálẹ́, ṣùgbọ́n wọn ò kan omi. Nígbà tí ó di àṣálẹ́, wọ́n lọlé, wọ́n lọ sinmi. Ṣùgbọ́n bó tútù di àfẹ̀mọ́júmọ́ ọjọ́ kejì náà ni wọ́n tútù pé. Bí wọ́n dẹ̀ ṣiṣẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́. Wọ́n gbẹ́ ilẹ̀ yìí títí wọn ò kan omi. Ṣùgbọ́n nígbà tí ó bẹ̀rẹ̀ sí í di àṣálẹ́, wọ́n kan omi díẹ̀. Èyí sì jẹ́ ìṣírí ńlá fún wọn. Wọ́n tún tẹpá mọ́ṣẹ́, wọ́n gbẹ́, wọ́n sì kan omi tó pọ̀. Inú wọn dùn, wọ́n óyè. Wọ́n wá fohùn ṣọ̀kan wípé bọ́n ṣe gbẹ́ omi náà pé tó bá di àárọ̀ ọjọ́ kejì gbogbo wọn á péjú. Wọ́n á kó oníkálukú á kó kèǹgbè wọn wá láti wá fi pọn omi. Bẹ́ẹ̀ náà ni wọ́n sì ń lérí wípé kí Ìjàpá fò kí ẹsẹ̀ rẹ̀ tán lẹ̀ kò ní fẹnu ba omi yìí. Wọ́n sì lọlé wọn. Ṣùgbọ́n ǹjẹ́ mọ̀ wípé bí àwọn ṣe ń dábàá pé Ìjàpá ò ní fẹnu kan omi, bẹ́ẹ̀ náà ni Ìjàpá ti ń gbèrò nínú ilé rẹ̀ bí ó ṣe jẹ́ wípé òun nìkan lòun máa fẹnu kan omi yẹn tí àwọn tí ó ṣiṣẹ́ náà tí wọn ò ní fẹnu kan. Kò sì ṣe méní kò ṣe méjì, ó ti bẹ̀rẹ̀ sí í fi ètò sí èrò ọkùnrin yìí. Kí ni ó ṣe? Ìjàpá kó kèǹgbè oríṣiríṣi, ó kó wọn jọ. Ó fi okùn, ó fi so wọ́n pọ̀. Ó sì gbé wọn síbì kan. Nígbà tí ó di àfẹ̀mọ́júmọ́ ọjọ́ kejì tí gbogbo àwọn ẹranko ti péjọ sí etí odò láti máa pọn omi, bẹ́ẹ̀ ni Ìjàpá gbé kèǹgbè tó ti so mọ́ra wọn pẹ̀lú okùn tó gbé kọ́rùn tí ó sì ń bọ̀ ní ọ̀nà odò. Gbogbo wọn yìí ni ó ń pariwo. Bí gbogbo ariwo kèǹgbè yìí ṣe ń wá, bẹ́ẹ̀ náà ni Ìjàpá ń kọrin tí ó forin bẹnu tó ní máa bẹ́rin lódò máa tẹ̀ kọ̀ǹdù, máa bẹ́fọ̀n lódò máa tẹ̀ kọ̀ǹdù, máa yapá kan fà á kọ̀ǹdù, máa yatan kan fà á kọ̀ǹdù, máa fi lómi pa á kọ̀ǹdù, pákárá kúrúkúdù kọ̀ǹdù. Kí ni àwọn ẹranko yòókù gbọ́ ariwo àti orin yìí sí? Kí wọ́n bẹ́lùgbẹ́, wọ́n sáré, wọ́n fẹ́ kọlùgì. Ẹni orí yọ ó dilé.
Nígbà tí Ìjàpá dèdí omi kò bẹ́ni kankan, kò dẹ̀ ṣe mí ní méjì. Kíá ó ti gbọ́n gbogbo omi kúrò ní odò, ó sì lọlé. Nígbà tí ó tún di ọjọ́ kejì tí àwọn ẹranko tún péjọ láti tún wá pọn omi o, Ìjàpá tún wá tòun ti ariwo àti orin ìbẹ̀rù rẹ̀. Àwọn ẹranko tún fi ẹsẹ̀ fẹ́ bí ìgbẹ́ afẹ́wé. Èyí tẹ̀síwájú fún ìgbà díẹ̀ títí tó fi dìgbà tó yẹ pé ó sú àwọn ẹranko tí wọ́n sì wá pe ìpàdé láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá wàhálà míì tó tútù yọjú ní afẹ́niṣe máfẹ́nìjẹ tí wọ́n ń dà wọ́n láàmú. Kí ni wọ́n sọ nínú ìpàdé wọn? Ibo ni wọ́n yọrí ẹ̀ sí? Àti wípé àbá wo ni wọ́n dá tí wọ́n sì fẹ́ tọ̀. Ẹ bá mi ká lọ nínú lọ́sẹ̀ tó ń bọ̀ kí a fi gbọ́ àbáyọrí ohun tí ó parí àti bí wọ́n ṣe ṣẹ́gun Ìjàpá. Ẹ ṣé gan ni. Mo rántí níwàyí pé ní ètò tí a ṣe kẹ́yìn, mo fún wa ní iṣẹ́ àmúrelé kan tí mo ní kí ni orúkọ mi fún adígbọ́nránkú. Ẹ̀yin èèyàn mi ò gbọ́ kẹ́nikẹ́ni sọ̀rọ̀ nípa rẹ̀, àmọ́ ẹ má ṣe yọnu, màá sọ fún yín. Orúkọ mìíràn tí a tún lè pe adígbọ́nránkú òun ni erin tàbí àjànàkú tí olóyìnbó ń pè ní elephant. Ẹ ṣé gan ni o, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Tí ó bá tún di ìgbà mìíràn, màá tún máa rí yín. Ire ni tiyín, ire ni tèmi, màá tún máa rí yín. Ó dìgbà.